My name is Adebayo Samson ADBC. What's your name, bro? Yeah. Answer, please. My name is Akomo Ahmed Ajibola. Yeah, we're here to advertise a new movie coming out soon titled Akobi Eshu. Akobi Eshu, any more, any more. Okay. Oh, you're here. I'm going to go to the very soon. I'm going to go to the very soon. Gbọ́sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ bẹ́ẹ̀ ni ẹ̀ mú wa. Bọ̀ ẹ ti dájú mi mọ̀. Ẹ má wẹ amúwọlé ọkọ pa ẹ. Mo da ẹ mọ̀. Èmi gángan la kọ́ béèjù tó ń sọ. Bẹ́ẹ̀ ṣe wà ẹ báyìí. Mo lè ní bẹ́kìtì yẹn ta. Ẹ lè ń sọ̀rọ̀ ẹ ti lọ wo. Ẹ jọ ká bí. Bí ló ṣe ó yá. Sáyẹn lọ gbéra. Ọpẹ ni bó ṣe lọ yẹn ò ní délé o. Kí ló ṣe ọ? Kí ló dé máa parọ́? Ayé ò lè ní dáa. Èmi ló ṣe náà. Ẹyin làkọ bí oṣù. Mo lé mi ló ṣe. Rírọ̀ ti tán sí. Ayé ò lè ní dáa. Tí bá fi ẹ̀ kúrò ń bá ilé sí. Ẹ bá wo bóyá gbẹ̀rù credit kì í lè dùn. Ká bá kọ bí oṣù.